Táwa ní òjò lólùfẹ́ mi báyìí o. Ó mọ̀ kọjọ́ méjì tá a mú. Àfi kí n ya wá tara ṣàṣà lọ sọ́dọ̀ bàbá wo. Kí n lóore gba oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Àjíkẹ́, èmi náà mọ̀ ronú nípa Valentine tí wọ́n mọ̀ fẹ́ ṣe lásìkò yìí mọ̀ ni. Kí ni bọ́lẹ̀ rẹ̀? Báàmì, kì í ṣe Valentine ló ń pè, Valentine mà ló ń pè. Báàmì, kí ni tí ń nípa Valentine? Ọmọdé ń ṣe ọ́. Nígbà mo mọ̀, wọ́n ní àyájọ́ olólùfẹ́ méjì. Olólùfẹ́ méjì. Bàbá Àjíkẹ́, níbo lẹ fi yá mi sí? Orí mi o, mo mọ̀ gbé o. Àjíkẹ́, wo kí mọ́tò. Ìyá rẹ̀ kò mára mú. Ìyá rẹ̀ kò kí ń wẹ̀. Ìyá rẹ̀ ọ̀bùn ní gbogbo tó pé sọ́bùn lára láyé yìí ló pé sára ìyá rẹ̀. Ṣé wàá ní tó burú jù tèmi àti ìyá rẹ̀ bá ń ṣeré lọ́kọláya yóò sùn báyìí. Èyí tó yẹ kó mọ̀ fà mí kémi náà mọ̀ fà kò ní fà mí o. Olómọge tó dọ́sọ̀ tí kinní wọn burú báyìí. Kò yí ọ Àjíkẹ́ tí àjò mọ́ fara wa ìwé kó mọ̀ ṣùgbà tí kó mọ̀ ṣùgbò mí yìí tó bá ṣùgbò máa jẹ́ ọmọ kọrin mo bó lólùfẹ́ wálé mo bó lólùfẹ́ mi bọ̀ orin yẹn nínú inú mi dùn nítorí mo ra àwọn ìfẹ́ mi inú mi dùn nítorí mo rí àwọn my lover. Báàmì, ọ̀rọ̀ yóò lẹ́yìn o. Báàmì, ọ̀rọ̀ yóò lẹ́yìn o. Èmi ṣáà ń sọ tèmi fún yín. Mo ò wá ní kákíló lóyún máa sùn rárá o. Àmọ́ kó ṣáà máa ti sùn sọ́dọ̀ ìyá mi.